kábíyèsí ọba tọ́tọ́ àtọ́tòtò àtọ́farasí bí òkè ní ìmúhùn tọ́ba ayé kan lè mú gbanigbani lọ́jọ́ ogúnlé Àbẹ̀kẹ́ Akéwì lèmi jẹ́. èmi náà ni o. mo nítorí Azeez Ọlátúnjí Ọlámídé tó ń sọjọ́ òbí lóní ló jẹ́ ń débí. bàbá Oyin kan sọlá olówó orí Àṣàkẹ́ tèmi ni. Azeez mo ní o mọ̀ ń gbọ́rọ̀ lẹ́nu mi ni mo ní ìmọ̀ kí o jí ìgajìgún bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́ bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́ bóyá ti jẹ́ mi ní òtè mi ni. mo ní bí ló bá wà ní owó dé ẹ̀yìn kúlẹ̀ ló bá wà ní ọwọ́ dẹ̀dẹ̀ yàrá ló bá wà ní ọwọ́ kankan lé. Ọlátúnjí ló ń sọdún èyí náà wàá ṣe mí sí nínú owó àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. àṣẹ o. Azeez mo ní o mọ̀ ń gbọ́rọ̀ lẹ́nu mi Ìjẹ̀bú nílé o. àwọn nu. Ìjẹ̀bú aláàrin ọmọ Awùjalẹ̀. Azeez mo ní o mọ̀ ń gbọ́rọ̀ lẹ́nu mi jẹ́ǹkì wọ́n délé lé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ Bèjì Orókù. àwọn nu. Bèjì Orókù tó ń palẹ̀ tó ń pànà ọmọ Ìmọ̀rú alálà ọmọ arẹ́nu pọ̀rọ̀ bí ọ̀bẹ. ìwọ lọ́mọ nílé pánù nímòró ìkan nílé ìkan lóko. Azeez ṣé bí wọn lọ́mọ ní tóyìnbó ní nílé wọn ní kí lóyìnbó ní nílé ògiri Ìjẹ̀bú ni. wọn ò ní rárá. ọmọ sàlù aládé náfìlà ọmọ òkúta gbòǹgbò níwájú ìta bínúkú. bẹ́ẹ̀ni. abínúkú ọgbọ́dọ̀ forí sọ. láyé. Azeez mo ní o mọ̀ ń gbọ́rọ̀ lẹ́nu mi ò ní lọ́jọ́ òbí rẹ kórìjó pẹ́ láyé láti Elédùà ọba. mo ní wọ́n máa fà sálátù ránṣẹ́ o. wọ́n máa fà sálátù ránṣẹ́. ìgbà tẹ ò jẹ́ gbàgbé tẹ ò jẹ́ gbàgbé tẹ ò jẹ́ gbàgbé Mẹ́dínà. wọ́n máa fà sálátù ránṣẹ́. Azeez mo ní o mọ̀ gbọ́rọ̀ lẹ́nu mi Àbẹ̀kẹ́ Akéwì lè fi jẹ́ káre. mo ní o bá ń ka Àṣàkẹ́ ọmọ jòrò sùn mọ́jẹ̀ pé yóò fi kọ́ran fọ́rin mọ́ Aya dáadáa. gangan ni. bá ń kọ́ mọ́ lóyún kan sọ́la. mo lónìí lọ́jọ́ òbí rẹ̀ kúríjó pẹ́ láyé nínú owó ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. àṣẹ o. ìwọ lọmọ Ìjẹ̀bú alárẹ̀ ọmọ Awùjalẹ̀. àwọn nu. ọmọ wọn ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ mọ́ kú tí ń ṣe ni olè